Ìyálájé ilẹ̀ Oòduà la wá kí o. Ìyálájé ilẹ̀ Oòduà la wá kí o. Princess Tóyìn Kọ́ládé la wá kí o. Ìyálájé ilẹ̀ Oòduà la wá kí o. Èrò tí roko èrò tí rodò, ẹ sáré wá ẹ wá gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Èmi Àríkẹ́ ọmọ olówó Òdùrú mo tún dé. Nítorí ìyálájé ilẹ̀ Oòduà pátápátá. Princess Dr. Tóyìn Kọ́ládé ni mo ṣe ké tantan ìyá dáadáa. Ìbàdàn Arẹwà lóbìnrin eyín mẹ́rùngún ni mo ń kó bẹ́rẹ́ fún. Ìyá mi, ìyálájé ilẹ̀ Oòduà ẹ kú oríire oyè ìrámọ́rí. Ìgbà yẹn á tù wá lára. Lásìkò tí ẹyẹ á mọ̀ ké bí ẹyẹ, eku á mọ̀ ké bí eku, ọmọ èèyàn á sì mọ̀ fọ́hùn bí ọmọ èèyàn. Princess Tóyìn Kọ́ládé ẹrù àgbà lẹ́wàrú yìí, ẹrù yìí ò ní dọ̀ràn sí yín lórí. Ẹni bá ní ẹ mọ́ lọ́lẹ̀ ní dé bá. Ẹ̀yin ò wà nílé ilẹ̀ ẹ̀yẹ́ mọ̀ ga ni ìyá dáadáa tí fẹ́ rere fónílé tí ṣe fàlejò. Ibi ò wá ní wọlé bá yín. Àrídùnnú lẹ́jẹ̀ láwùjọ ẹ̀ nídàrí ìbànújẹ́. Èmi tún ṣe kábíyèsí ọba àmì Ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni àgbáyé igbákejì àdìmúra kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ káṣí ó pẹ́ lẹ́nu kẹ́sàn ọba jẹ́ kó pẹ́pẹ́pẹ́. Ọba tí fẹ́ rere fún ìlú tó wò sùsù tó falálùbáríkà obìnrin jẹ́ ìyálájé ilẹ̀ Oòduà pátápátá. Èmi yíká ọ̀tún mo yíká òsì forí adé. Mo tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí wọn sínú ẹni tí rọ́bà fún ìyá mi Tóyìn Kọ́ládé ìyálájé òde Oòduà. Ó yẹ jẹ́ ń kí yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré ni yóò nílẹ̀ òbí tẹ́niwọlá ọmọ àgbódòkòrò onímọ̀ye. Èsè wọn fàgẹ́dẹ́ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹ lẹ́jẹ́. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò nínú dùmùkúdù mo kọ́ fọmọ fún ọjọ́ inú bí dúdú lọmọ tí mo bí. Mo yá àgbọ̀mọ lọ́wọ́ dúdú mo fi fún pupa. Nlé kàgbà Ìjẹ̀ṣà kí n mọ̀ gbòbí tó bó. Ogun làálù mo fẹ́ gbòbí lọ́wọ́ rẹ. Ọmọ ogun tí ń gbani tí ń gbàgbọ́ ẹni. Arére niyán ọmọ yẹ́kóyẹ́kó. Ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dọ̀yẹ́dọ̀. Òréré ilé ọmọ yẹ̀lúyẹ̀lú. Ìjẹ̀ṣà ọmọ Oòduà àpọ̀ ọ̀nàdà. Ìyá mi ẹ mọ̀ pé ọ̀sán níjẹ̀ táǹtà títà lọ́jà bó bá dalẹ́ ni bàbá yín múṣẹ́ ẹlẹ́nu ọmọ wa wọn kì í jẹ́ ẹ̀kọ́ yangan. Bí yán bá lè bí òkúrọ̀ ẹ bá ń bù fún Jèsè ẹja nítorí Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ìfòòrù ṣe. Ẹ̀yin lọ́mọ òkúta kẹgbà akàn, òkúta méjì ẹgbà méjì, òkúta mẹ́ta ẹgbà mẹ́ta, òkúta mẹ́rin ẹgbà mẹ́rin, òkúta márùn ẹgbà márùn, òkúta mẹ́fà ẹgbà mẹ́fà, òkúta méje ẹgbà méje, òkúta méje ẹgbà mẹ́jọ, òkúta mẹ́sàn ẹgbà mẹ́sàn. Èèyàn tó bá sa mẹ́wàá ló ṣe wá pé ìyá mi gbogbo ọ̀rẹ́ ará àtojúlùmọ̀ náà ní mọ̀ kí yín táǹbẹ̀ lókè òkun pátápátá náà ní mọ̀ kí yín kú oríire. Bàbá wa mi pé ta ni pẹ́ sàásì yín létí ẹ mọ̀ pé mi Àríkẹ́ Chanta ni èmi lọ́mọ olówó Òdùrú mo sunkún gbadé òwúrọ̀ kọ́ gbadé ò bẹ́ẹ̀ ni fẹ́ ẹ béèrè tán.